enigma me ni ogbon suben ni togo ni o mara won amon beyan ba so fe ni togo yo dija ah awon lori wa e ah olodun ni ko gba wa lowo won ika lopolopo won yato si awon tan lo won gari to je wi pe mu ri marun la nga tele mo ti mo ti fi le ni ra yi mo ti mo ti fi le wa Mugari. Hey, oh mami, ironyin ayo ti de. Wa wo nkan. Don nkan ti mo so. Kelebe me kele bolobonse. Baba Ibadan isire kele bobonse. Buhari ismele bossi akogi kogi lodo, akogi nigbo. Ismele gibere fu Baba Ibadan. Buhari ti pada ranti mi so nkan mo so fun. Nigba ti mo sise jagun jagun emi ati Buhari a jo pa won Boko Haram nkan ni Buhari ti ranti mi o won si fe pa Buhari ti pe mi mo gbe do fe awon fe ti mo ma nlo ti mo ba nlo se atenu ni bi kini o mo lo Buhari ti ranti mi mo ti so ti pe abi se omo ale fe gbagbe mi ni o ti pada ranti mi oko gedun meji ni Buhari fe fe mi ni kan Buhari is Mali and Daniya Baba Ibadan. Kerebente. Baba, se nse pe dori wo ikodo. Mo wa kawe je nzo kan jeduna. Se nse pe dori wo ikodo. Se mo dori re kodo. E mo ye to ba mi ni, e mo ye to ba mi ni. Se bayi. To ye wa ma kawe yen lo. E wa ma kai kini boni Buhari ti soro nbi. Ati pe odun wo ni newspaper yi. Ano na ni. Baba ya ma fun je ni sa.